One, lónìí, I want to show us how to create invoice using a powerful app. App yìí ó powerful gan ni. Àwọn Indian ni wọ́n design it, and I want to believe it's going to be very useful for quite a lot of business owners. So mi mọ̀ bóyá ó wà lórí Google Play Store or iOS, but ẹ lè try ẹ̀ wò ná. Àwọn website wà online tẹ́tí lè lọ download app yẹn. Vyapar lórúkọ ẹ̀, Vyapar lórúkọ ẹ̀. So máa fi hàn yín bẹ́ẹ̀ ṣe lè lo app tó ní agbára ẹ̀ láti lè ṣe quite a lot of things, láti mú kí business yín kó gbèrú dáadáa. So in tí mo fẹ́ ṣe fídíò yẹn nìyẹn. So ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ bá ń rí fídíò yìí, tí ẹ bá rí wò, ẹ bá wa share fún àwọn tó ń ṣe business bí ti yín náà, káwọn náà lè rí lò, torí pé ó máa ṣe wọ́n ní àǹfààní gan. So ẹ jẹ́ ká lọ sí, tẹ́ bá fẹ́ download ẹ lè lọ sórí Google search, ẹ search for Vyapar APK, Vyapar APK, Vyapar then APK. Ó dàbí ní pé wọ́n tún ní app yẹn náà tún wà lórí, ẹ lè install ẹ̀ sórí system yín náà tí ẹ bá fẹ́ lo system yín, bá fẹ́ lò lórí system yín, láti rí pé kó jẹ́ pé táwọn èèyàn bá rajà lọ́wọ́ yín, ẹ lè ṣe receipt fún wọn. Nǹkan tó tún fanimọ́ra níbẹ̀ ni wípé ẹ tún lè store àwọn ọjà tẹ́ ẹ ní lórí igbá, ẹ lè document ẹ̀, à ń pè ní inventory. Ẹ lè ṣe inventory ẹ̀ sí inú app tó lágbára ẹ̀. Ṣùgbọ́n lónìí mi ò ní lè ṣe bá ṣe ń ṣe yẹn, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe lè fi generate invoice òun ni mo máa lò. So ẹ jẹ́ kí n lọ sí Vyapar, mo ti download already, so ẹ jẹ́ ń wá fún wa. So Vyapar yẹn rí, so ó máa load. Ti rí pé use Vyapar for free ló kọ síta. Ó dẹ̀ tẹ́ bá rí download lórí iOS tàbí Google Play Store, á fún yín ní access láti lè ṣe. So ẹ jẹ́ kí n wò bóyá mo lè sign in pẹ̀lú Google mi. Dàbí ní pé ó ní pé mi ò ní valid Google account. Though ó ti yé mi nǹkan tó ń sọ náà. So màá kàn sign in pẹ̀lú country mi Nigeria, then phone number mi. Ẹ máa fi phone number yín sí. Ẹ máa ní kó send yín ní OTP. So OTP yẹn ni a máa tẹ̀. So òun la máa fi activate yẹn. So mo fẹ́ tẹ OTP mi sí. So tí OTP mi yẹn bá ti wọlé sí, màá tẹ̀ sí. So màá lè rí wò. Nọ́mbà mi ò correct, so mo ti correct ẹ̀ báyìí sí. So jẹ́ n wá dúró fún OTP mi kó lè send ẹ̀. So ó ti send OTP, so máa type ẹ̀ sí. So á send ti yín náà fún yín o. So but tèmi tó send nìyẹn, ẹ dẹ̀ lè rí lò. Ẹ̀yin tẹ́ bá fẹ́ hack ẹ̀ ń tọ́ra yín jẹ ni, ẹ lè rí lò. So ó ti sign mi yín níbẹ̀ yẹn. Ó béèrè bóyá mo fẹ́ ṣe receipt in the first kìíní, but mi ò ṣe gbogbo eléyìí. So jẹ́ wá ṣe, let's say for example, mo ní customer tí mo fẹ́ ṣe invoice fún báyìí. So mo lè sọ pé Mr. Kola, Mr. Adekola. So yẹn click next. So but mi ò tí ní ṣe gbogbo eléyìí, ẹ jẹ́ n cancel gbogbo eléyìí. Jẹ́ bóyá mo lè cancel gbogbo eléyìí. So màá wá sí setting ní ibi side yìí, màá wá set up company mi. So what I will do now is to click on this my company lókè níbí. This my company yìí, ibẹ̀ ni ẹ ti máa wá fi orúkọ company yìí sí. So nísìnyí mo lè ṣe Traleader lórúkọ company mi, Traleader Hub. Ó lè fi, ó máa béèrè nọ́mbà gbogbo ẹ̀ lọ́wọ́ mi, description ẹ̀, email wa, mo lè fi email yẹn sí, ẹ̀yin ẹ lè fi sí fúnra yín. So make sure pé ẹ fill gbogbo
gbogbo ilé ẹ make sure pé ẹ fill ẹ̀ traleaderng@gmail.com. ó lè béèrè kíní gan. ó lè béèrè àdírẹ́sì yín, màá fi Abẹ́òkúta sí Quarry Road so that a lè yọnu receipt. So ìdí tẹ́ bá wọ̀ ṣe ni pé àwọn details ló máa gbé jáde nínú invoice yín. So a máa sọ pé we are a thriving leadership and digital academy. ó máa fi ṣe description tèmi, then signature ó ní kí n generate signature, so signature yẹn ló máa wà nínú kíní mi. So ẹ jẹ́ n sáré generate ẹ̀. So mo ti generate signature, so máa wà nínú invoice mi bẹ́ẹ̀ yẹn. So màá need láti ṣe kíni, láti save ẹ̀ bẹ́ẹ̀ yẹn. So ti ní 50% but mi ti save ẹ̀ tán, ẹ jẹ́ n tún padà sí ẹ̀rí orúkọ yẹn ti change. Ẹ̀tí ti ṣe kíní fún mi, ó ti ṣe business card fún mi. So mo lè send the business card yẹn fún àwọn ènìyàn tó ń bá ní. So mo need láti add logo. So màá kàn click on that logo icon lókè yẹn, màá lọ sí gallery, màá allow ẹ̀. Màá wá lọ wá logo tí mo design fún Traleader. Ọ̀tẹ̀ bá ní logo yín lọ́wọ́, ẹ lọ wá logo yẹn kẹ́ paste ẹ̀ sí. So òun ni màá ṣe ń sìn. Ẹ̀yà jáde o. So jẹ́ n wá logo tí mo ṣe fún Traleader. So màá lo logo yìí. So logo yìí ló máa wà lára ẹ̀. So màá dẹ̀. So ó ti gbé síbẹ̀. Ẹ̀yẹn so logo yẹn ti wà lára ẹ̀ lẹ́yìn. So mo ní different design tó lè tẹ̀lé mú tẹ̀lé shape láwọn yẹn. So pẹ̀lú app yìí ẹ need láti ṣẹ̀ṣẹ̀ mọ download ẹni ṣẹ̀ṣẹ̀ máa sanwó kan bá yín design ní logo design ní card. So màá lọ sí business details nísìn state. Ẹ jẹ́ n sì save ẹ̀ báyìí kí n lọ sí setting, kí n lọ change country mi sí Nigeria. Jẹ́ n wò bóyá mo lè ṣe. So ẹ jẹ́ n wo general yẹn. So jẹ́ n wo app language wà ńbẹ̀. Currency mi màá mú náírà, Nigerian naira. Ẹ máa wá sí business type. Ẹ máa mú bóyá manufacturing ni, bóyá agriculture ni, bóyá wholesales ni, bóyá others ni. Ẹ ṣáà mú business category. Ẹ mú bóyá agriculture lẹ ń ṣe, route àwáǹsìn yìí professional services là ń ṣe. So màá mú bóyá coaching and training lèmi ń ṣe. So màá kàn dé fi state yẹn lẹ̀ torí Indian kìíní ni, ẹ ṣàrà fílẹ̀ bẹ́ẹ̀. So address yẹn jẹ́ kó wà full. So then ẹ save ẹ̀ bẹ́ẹ̀. Ṣé tẹ́ bá ti save ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ ti ní invoice yín ti lórí nìyẹn. So ká sọ pé ẹ fẹ́ ṣe invoice fún yàn, so automatically ó ti bẹ̀rẹ̀ báyìí. There another setting tó yẹ kí n ṣe ni pé ẹ máa lọ sí under settings yìí, ẹ máa wá sí under general, ẹ máa wá sí under business currency. Ẹ jọ̀ọ́ ẹ lọ mú náírà, ẹ mú náírà so that gbogbo nǹkan tẹ́ bá ń ṣe á wà ní náírà. Then another thing tí setting tẹ́ tún máa wò òun ní invoice print yìí. Tẹ́ bá ti click ẹ wá sí under amount in what format. Ẹ change ẹ kúrò ní Indian ẹ mú sí English so that kò ní máa sọ àwọn Indian term yẹn fún yín tẹ́ ẹ understand. So a ti ṣe bẹ́ẹ̀ yẹn. So let's now assume pé ẹ fẹ́ ṣe receipt fún customer yín. So ẹ máa wá sọ́dọ̀ Mr. Adekola báyìí. Mr. Adekola wọn lórúkọ customer yín. So ẹ click next. Invoice amount 1,000 or 4,000. So receive 4,000. Ẹ má worry, mo fẹ́ kàn sáré ṣe léèní so that a kàn lè jẹ́ kí a tiẹ̀ ní idea bí invoice wa ṣe rí. So bí invoice wa ṣe rí òun lélẹ̀. So now this is just a preview. Let me now go
over again to it. So ká sọ pé níjọ́ mi ẹ ti tajà ń sí ẹ wá fẹ́ ṣe receipt fẹ́ nìyẹn, ẹ kò máa wá sí add new sales yìí lẹ́ máa tẹ̀. Á bèrè orúkọ wọn, Mr. Elijah, ẹ jẹ́ ń ṣe Mr. Elijah. So phone number wọn, ó lè fi phone number wọn, ẹ lè fi any phone number wọn sí. Then ẹ máa click on add item. So add item yẹn tó bá yẹ pé ẹ ti save àwọn ọjà yín, ẹ ti collate àwọn ọjà, ẹ ti ní inventory lórí app yìí, tẹ́ bá ti search fún a kàn gbé wá. But nígbà tí o ti sí anything nínú app yìí, new app ní mi tí kò inventory sí, so mo lè type inventory mi sí. Let's say pé bóyá wọ́n ra HP laptop, màá kàn type HP laptop. So màá dẹ̀ ta kí ni price ẹ̀, quantity ẹyọ kan ni, unit náà mi need unit ẹ lè fi unit yẹn lẹ̀. Price ẹ̀ ká sọ pé bóyá 1,000, bóyá 150,000 ni mo rà. So then without tax, so tẹ́ bá ní tax whatever ẹ lè fi sí, but èmi without tax ni. So tẹ́ bá yẹ pé fún wọn discount ni ẹ lè fi sí. Tó bá yẹ pé with tax ni ẹ máa fi percentage tax sí. Gbogbo yẹn ò necessary, ṣe bẹ́ẹ̀ kàn fẹ́ ṣe receipt lásán ni. So ẹ dẹ̀ máa tẹ save. So ṣe ti rí ó ti save ẹ bẹ́ẹ̀ yẹn. Now ẹ máa pẹ receipt. Tó bá yẹ pé ti gbowó lọ́wọ́ ẹni yẹn, ẹ activate receive. Tẹ́ bá ti receive ẹ, ṣé cash náà fún yín àbí ṣé check àbí account number, ẹ lè add account number yín sí, ó depend. So but èmi cash ni mo máa ń lò by default. So so mo lè ṣe description sí báwo ni laptop yẹn ṣe jẹ́. Màá fi 8GB RAM, 1TB hard disk drive, Windows 10. Àwọn descriptions laptop yẹn, Windows 10 and so on and so forth. Ẹ lè fi picture ọjà tán ra yẹn gan, ẹ lè add ẹ̀ sí. So then ẹ máa save ẹ bẹ́ẹ̀ yẹn. So tẹ́ bá ti save ẹ bẹ́ẹ̀ yẹn, so ó máa generate receipt fún yín. So receipt yìí òun lẹ ti generate. Ẹ lè change ẹ tẹ́ bá like receipt yẹn. Ẹ lè ṣe several beautiful formats ló wà tí ẹ lè change ẹ sí. So ẹ lè change color yẹn gan lókè ń bí. Ẹ lè change àwọn color yẹn lókè ń bí. So ẹ wò how colorful it is. Ẹ lè change àwọn color yẹn lókè ń bí. Different themes ló wà ń bẹ̀. Ètò bá máa bá brand yín mu, òun lè máa pick. So bó jẹ́ red ni brand yín, bó jẹ́ green ni ẹ ṣáà pick. Tẹ́ bá ti ń tẹ àwọn arrow ìsẹ́gbẹ̀sẹ́gbẹ̀ ẹ máa rí different formats. So ẹ dẹ̀ share. Tẹ́ bá fẹ́ share bóyá as image ni ẹ lè share, bóyá as PDF náà ni ẹ lè share. Ó máa generate PDF fún wa. Tẹ́ bá fẹ́ send ẹ via WhatsApp, ẹ máa click WhatsApp. So á gbé lọ sí WhatsApp ẹni yẹn. Tó bá yẹ pé ẹ kàn fẹ́ save ẹ ní, so ẹ fẹ́ save as image, fine and good. Tó bá yẹ kàn fẹ́ save and close. Tó bá jẹ́ pé ẹ dẹ̀ fẹ́ ní ẹ̀jẹ̀jẹ̀ tún kó bá. Tó bá yẹ pé ní ìsìn ẹ fẹ́ print ẹ lè tẹ this print icon. So so tẹ́ bá ní printer, àwọn normal printer and all that, ẹ lè lò. So that's how